sí, sí, pa. Fíjate, papá, compadre, oye, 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 oye. Qué camino. ¿Cómo va, pa? Oye, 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 oye. Epa, monichipi, ekenimichipi. Oye, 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 Thank you.
lọ́wọ́ gbogbo ẹbí pátápátá. Wọ́n kó kù nìkan ló gbogbo wa láti gbèjà tí mú. Ẹni wa ò ní kọ jíjẹ o, ẹni wa ò ní kọ mímu o. Ṣùgbọ́n nínú àwọn ètò tí a máa ń ṣe kó tó di pé bàbá lóye ti àjàbọ́, òun ni owó orí gbà. Mo dẹ̀ fẹ́ bẹ gbogbo wa, mo fẹ́ rọ gbogbo wa yí pé owó orí gbà ó jẹ́ pàtàkì nínú gbogbo ètò ìjẹ oyè. Owó oyè, owó àkọlé kò ní wọ́n gbogbo wa o. Bí gbogbo wa dìde kí a wá náwó orí gbà, kí a náwó yẹn sínú abọ́, ká dẹ̀ lọ sọ́dọ̀ àwọn olóyè, ká lọ sí ọ̀dọ̀ àwọn erinlú, kẹ̀ náwó fún wọn. Abọ́ yìí wọn ò ní pe fún bàbá lóye pé kó lọ síta fún láṣẹ, pé nǹkan tó ń ṣe yẹn tí ò bá tí lọ síta láṣẹ kò ní sàn. Ìyàn ní jẹ́ tiẹ̀, ìyàn ọ̀mà ní jẹ́ tiẹ̀ o. Gbogbo wa pátápátá ká dìde ká wá náwó orí gbà. Èmi náà máa pẹ̀ láwọn tó máa náwó orí gbà. Gbogbo wa pátápátá ká dìde ká náwó orí gbà o.
Vamos a la... Vamos a la agua. Así, así. Así.